الحمد لله. إن الحمد لله الذي يجزي الإحسان بالإحسان، وأحسنوا إن الله يحب المحسنين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه والتابعين لهم بإحسان إلى يوم الدين، أما بعد. عباد الله، اللهم بارك لكم فيهم Gracias.
Pode ser suru, pode ser. Só que se me pede, pode ser.
ẹni lọ sọ pé ọmọ mi olówó orí mi ayọ pọ wẹ orí lágbájá orí tẹmẹlú pẹlú gbogbo sùúrù àti dùnú mo fi sọ fún ọpẹ wẹ bóòlù wọn náà wá sẹsẹ sùúrù bàtà bàbá dégédé tẹmí náà bàtà ẹwẹ bóòlù ó sẹsẹ pẹlú mi máa rántí ìgbà tó wọn náà kéke pẹlú gbogbo àwùjáde ọdà tó bá jẹsẹ pé ọpàdà á lọ rí mi nígbà tó ṣe pé nígbà tá a wà kéke àbí nígbà tá a dábà àwọn irinṣẹ ìgbàlódé mi tó tó dé tí ìgbà máa lò gẹgẹ bí agbóhùnmọ́sọ̀rọ̀ agbóhùnmẹ́tòsí àgbò lásán pé bọ́tà ṣèlúlẹ̀ tí ìgbà máa tẹ̀ ìgbàmí tí a ti ń gbé òun pé wọ́n ń pè mí àbí nǹkan mi tó jẹ́ mí irun ṣe irinṣẹ́ bẹ̀ tí ìgbà bá a ṣe ṣe wájú ẹ̀ bóòlù wọn máa mi ló ṣe ṣe sùúrù pẹ̀lú mi tọ́gbà àkókò ọ̀lẹ̀ láti lè kọ́ mi pé ìyàwó ọyọ kọ ọlọ́dún bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan gbà tó wọn kékeré ní òjú ọ bọ́ọ̀ dágbẹ́gbẹ́ mọ èmi ìyá náà àti àgbẹ̀rẹ̀ bàbá rẹ̀ ta dogun tí ó ta ń kó náà rí tọ́ba ní gbé àgbàpadà aṣọ anáàdọ́mọdébé nílé àmọ́ nǹkan lò wọ́n ó kú mọ́sẹ̀ ṣe sùúrù ó kú mọ́sẹ̀ fún alákòókò tó tó pẹ̀lú ẹ̀rí tí èsè bá ọmọ ọmọdéwòrò fún aláti bẹ́ẹ̀ ni mo kọ́ bó o ìyá ṣe ń ṣe gbogbo nǹkan nígbà tó wà kíkẹ́ kó o tí ì mọ gangan hàn mú gẹ́gẹ́ ní nǹkan tí mo kọ́ ni kí bá a ṣe jọ òwe bá a ṣe ṣe lè pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni bá a bá fẹ́ gbọ́sẹ̀ tẹ́lẹ̀ sí bá a máa tọ̀ sí wa láàrin ìgbà tó bá tọ́ àwọn nǹkan tí wọ́n kó tí ń lára díẹ̀ díẹ̀ èmi náà nínú ti fura mà kọ́ yẹ kó lè tọ́ ìwọ ọmọ mi máa gbà pé òpè bóòsì bá a ṣe wọ ọsọ ìmìnà ọkọ bá a ṣe ń wọ ìmìnà ọkọ gbogbo bí wọn ṣe ń lè ṣe ṣe nǹkan láyé àwọn èmi náà mọ ọkọ bóòlù àṣìṣe pẹlú mi nígbà tí tèmi náà bá ṣẹlẹ bẹẹ èyí tó tún tẹlẹ má gbàgbé tí ìrántí mi àbọyé mi tó bá di tí ń gbàgbé nǹkan tí ò lè rántí nǹkan mọ dáadáa àbí ní ọrọ tí mo ń sọ mò ń tẹsẹ fẹsẹ ní ọrọ náà ìmọ ẹnu ọrọ náà fọmi lákòókò díẹ bóyá làákàyà yẹ padà fọmi lákòókò díẹ bóyá ọrọ mi lè tó padà síra wọn kí n fi lè rántí báyà tí mo gbàgbé tí mo bá padà rántí ẹ̀ náà ni tí mo gbàgbé àmọ́ ìfẹ́ ni ìlú fẹ́ kó bínú ìlú fẹ́ kó kàn ṣe sùúrù pẹ̀lú mi náà ni kódà bó ṣe gbé ọrọ mi kọjọ ọrọ kan tó pàtàkì kọjá gbé ọrọ kan tí wọn fojú òwe ọrọ tí òwú lòdì tí mo bá sọ ìfẹ́ ni wọn máa fi gbọ́ ti farabalẹ̀ láti tún lè gbọ́ mi má bàa ní jẹ́ tó bá tún wá lọ sẹ̀ pé ìfẹ́ jẹun má fi oúnjẹ gún mi nímú má fi oúnjẹ gún mi lẹ́nu pé dandan mọ́ láti jẹun náà ni oríṣiríṣi ọmọdé ń bẹ ọlọ́pọ̀ sànú wa lára àwọn ọmọ tí wọn yìí ní dúdú òbí ìgbà tó dé ìgẹ̀ngàn ọlọ́run ọmọ ọdún fọ́tò tí ń yà báwọn òbí gẹ̀ngàn ni òbí ó lé lérí àmọ́ àmọ́ ẹ̀kọ́ gbogbo nǹkan tí ìyá ń kalẹ̀ inú ẹ̀kọ́ bá a bá ti lè ákàlẹ̀ mọ lọ ta ni ọ̀pọ̀ jálábọ́ ni bẹ́ẹ̀ nù gbogbo wa inú ẹ̀sán wọn lọ fi dá padà fáwọn òbí tiẹ̀ ẹlòmíràn àwọn tuntun bá wọn ti kú ni wọn kú ọ̀sán pé wọn mọ́tọ́jú ìyá ẹlòmí àbí ọmọ tọdún àgbà tó ṣe déédéé ìyá rẹ àbí ọmọ fi àdéhùn ìyá rẹ ṣe nǹkan bí sọ fẹ́ lómi bàbá tọ́jú ìyá rẹ bá rí ìyá ọ̀yà kò sí bó ṣe ní tọ́jú ẹ̀ kò sí bó ṣe ní ṣe bọ́ọ̀lù ẹsẹ̀ fẹ́ san àwọn gbèsè ara àwọn gbèsè tá a sọ pé èèyàn kì í san tẹ́lẹ̀ kó kọ́ wa tó wulẹ̀ kó o lè ṣe ọlọ́run kẹ́mi gẹ́gẹ́ oúnjẹ tí ìfẹ́ jẹun kiri padà jẹ́ tí ìmọ̀ wá lè rìn bóyá sábà gbígbé ọmọ ọmọ yẹn ọdún tẹ̀sẹ̀ náà dín ní ìwòyí ọ̀sẹ̀ tó lè fà bẹ̀rẹ̀ ọgbọ̀n ọdún gangan tí ò ní sinmi gbà pọ̀ kan tágbọ́n wá dé ọgbọ́n wá dé tí máa wọ̀ mí tí ń kanmí tí ìrìn gbé tí ò lè yá bí ti tẹ́lẹ̀ mọ́ wọ́n ló ṣe ṣe sùúrù pẹ̀lú mi kó o fi fà mí mọ́ra kó o fi máa rẹ̀ mí lọ́wọ́ láti lè máa di kékeré kílè ní o lè bá a máa rọrùn ó yẹ kó o lè rántí bẹ́ẹ̀ kó o sì fún mi lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ìfẹ́ ni kọ́mẹ́tẹ̀ ká ìyá ètò tó tẹ́tí ọmọ ìdààmú mi àbí wọn gbọdọ̀ rí ni pé mo tó ń fa ìyá yìí káàkiri irú ojú ti wò rè báwo ń wo bẹ́ẹ̀ náwó rẹ̀ sì ni pẹ̀lú ìfẹ́ ni pẹ̀lú ọ̀nà tó ṣe pé mí náà gb